káàárọ̀ o, mo kí wa káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun àti ọjọ́ ajé tí ó kẹ́yìn nínú oṣù kẹfà ọdún yìí. Mo gbà á ládùúrà pé kò ní jẹ́ ìkẹyìn fún wa. Ojú wa á máa róṣù àṣẹ. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, ajé á wá wa rí. A ó rẹ́rìn ayọ̀. Ojú wa kò ní ríbi. Ọjà tí abiyamọ kì í tú, a ò ní bá wọn tú. Oṣù tuntun tí a fẹ́ mú yìí, oṣù ìtura, ayọ̀, àlàáfíà, ìgbéga, ìbùkún, owó àti ọmọ àti àlàáfíà ni yóò jẹ́ fún gbogbo wa. Àṣẹ. Mo kí gbogbo wa kú oríire. A káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun àti oṣù tuntun. Ẹ ṣé. Tí ní tòótọ́, Àríkẹ́ ni mí, èmi lọmọ òkò ìrèsé, ọmọ wòyírà kó má ba rẹrúkẹrú, ẹrúkẹrú abilala lẹ́nu. Ẹ dákun, ẹ bá mi pín fídíò yìí ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín. Ẹ fi ìfẹ́ hàn sí kí ẹ sì jẹ́ kí a mọ èròǹgbà yín lórí rẹ̀. Títí dọjọ́ mìíràn, mo rí yín ná. Ó dìgbà.